fẹ́lẹ́dùmarè ọba akọ́dá nítorí Babátúndé ọkọ Bọ́láńlé tí sọjọ́ bí lónìí ni Àbákẹ́ ló rán mi wá o ọmọ Bọ́láńlé ló ní ìmọ̀bọ̀ nígbà gèdè ó pò ní nísayẹyẹ ọjọ́ bí ọkọ òun ó pa kílọ̀ ọlọ́jà láàrin ẹyẹ ó pa fàyàfà pọ̀ níjú o ṣùgbọ́n mi ìsun àlejò happy birthday to you koríjó pẹ́ láyé kó o dàgbà kó o tó lágbàlagbà o kó o gbó bí àwọn àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n fọmọ owú so nídè ọrùn owú gbó títí owú dókínní alákànní o ìgbà rẹ títí ń dùn ní ayé ọba adániwáyé ò máa wá níjẹ́ ó kan bàbá Buhari sí o bí ikú bá ń bẹ lóde àyà fún ọ bárùn bá ń bẹ lóde àyà fún ọ báìsàn bá ń bẹ lóde àyà fún ọ kò wá ti wù kó o pẹ́ láyé tó o bàbá Ridwan láàmúlò ní báwọn ọmọ bojì ọmọ ó mọ bẹ ní ìran ọbẹ ní bẹsọ àtẹlẹsẹ á sì bẹ̀nà Àníkẹ́ mo dé o èmi Àníkẹ́ akéwì náà ni mo dé kólókó má lè roko mo dé kólódò má lè rodò èmi Àníkẹ́ akéwì náà ni ọmọ lóòlóye tí ń rújú ọmọ lóòlóye tí ń díje ní ẹlẹ́yẹlé lómi tẹrú tọmọ ń pọ́n mú ṣèjìrẹ́ lómi àbùrùbù ẹ̀ nílé àwọn bàbá tó bí mi lọ́mọ wọ́n pé wọ́n pè lórúkọ tí ń jẹ́ Babátúndé ọmọ Bọ́lájí Àkànní bàbá Wúrọ̀ Ọlá o Àbákẹ́ ló rán mi wá o Àbákẹ́ ló ní ìmọ̀ lọ tààràtà lélé àwọn bàbá tó bí ọlọ́mọ lọ́tàn ayé gbajú o ọmọ anáwó olódò bíi iyere ọmọ afọ̀lé onílẹ̀ òbí ọmọ ọ̀tàn tí ò gbọ́dọ̀ jájá ọmọ agbọ́sẹ́sẹ́ fọ́nyálé ọmọ agbẹ́yìnkùlé mọ yodù tó sẹ̀ ẹ́ owó àjàkọ́ òkìrì gbẹ̀dúgbẹ̀dú Tẹnigbọ́lá ni ọmọ àfònà ọjà òṣèré ọmọ onílẹ̀ òbí tí ń ṣe ege òkè kéké lásán wọn lóde ìgbàdàn ńbẹ́lẹ́gọ́dọ̀ tiẹ̀ mi lásán wọn lóde ìjẹsẹ̀ yóò bá rí lọ́jà ní ó rà fún ìwálé inú ọdún yeyeyeyeye kúrúmọ̀ níye ọmọ olóbì mẹ́rìndínlógún o ọmọ olóbì kan àjáfọ́ ọkàn ń dí ọlọ́mú ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ bàbá yìí ọlá o sóun gbọ́ wìrìwìrì lẹ́nu èmi gangan Tẹnigbọ́lá ni ọmọ atẹ́nìkì tó mèrè òṣèré onílẹ̀ òbí ẹbí wọn lọmọ olóbì kan òwọ́wọ́ ti rí wá o ọmọ Bọ́lárìnwá ṣébí wọ́n lọmọ olóbì kan òwọ́wọ́ ti rí wọ̀ èyí ó fẹ́ jẹ́ ní àwọ̀ sáfù ẹni èyí tí ó sì jẹ́ ní àwọ̀ sínú igbó ọmọ ẹranko búburú àròmú jẹ Ìjẹ̀ṣà òrígì ìsáná ilé lọmọ ẹrú ti ń múná roko ń wá ní dọ́tàn kí mọ́jọ́bì tó gbó sásá o dẹ́dẹ́dẹ́ lóbi ń rọ lógi ìtẹ̀kùn ọmọ afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ó ṣèwé obì lálo Àkànní ó ti sọ ní èyí náà ó ṣèmí inú owó náà lá nínú àlàáfíà ikú tí ń ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ happy birthday to you ọdún ayọ̀ ló sì máa ṣe.